hallelujah. Can we be seated? Ẹ jẹ́ ká jókòó. This is a great day for us. Èyí jẹ́ ọjọ́ ńlá fún wa. The last day in the month of May. Ọjọ́ tó kẹ́yìn nínú oṣù karùn-ún. And also the last Sunday in the month of May. Ó tún wá jẹ́ ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú oṣù karùn-ún kan náà yìí. I can see somebody listening to me today that is meant for double portion of anointing, Mo wo ẹnìkan tó ń wò mí double portion lónìí. of grace, Tó yẹ pé ìfòròyìn double lọ́nà portion of lọ́pọ̀ promotion. oore ọ̀fẹ́ àti In the ìgbéga mighty name of ni Jesus, yóò ní lórúkọ Jésù. it is well with you. Yóò dára fún ọ. We will try very hard today to finish our discussion on the 5 favor. A ó gbìyànjú lónìí láti rí pé ọ̀rọ̀ lórí ojú eré yìí apá rẹ̀ lónìí. Prepare your mind Ìwọ náà múra ọkàn rẹ to sílẹ̀ receive from the Lord. kí orí gbà láti ọ̀dọ̀ Olúwa. We have been discussing about the trademarks for a blessed life. A ti ń bá wa sọ̀rọ̀ lórí àmì tí a fi ń dá ayé tó ní ìbùkún mọ̀. The trademarks, essential trademark for blessed life. Àmì tó ṣe pàtàkì fún ìgbé ayé tó bá ti di alábùkún We fún. have known the meaning and the components of a blessed life. A ti sọ ìtumọ̀ àti àwọn tó rọ̀ mọ́ ìgbé ayé alábùkún And fún. have seen the life of Abraham as a portrait of a blessed life. A sì ti wo ìgbé ayé Ábúráhámù gẹ́gẹ́ bí àwòrán fún ìgbé ayé tí a bùkún fún. By now it is established in our heart that there are 2 heartbeats of God for humanity. Pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wa báyìí wípé èyí ló jẹ́ èròǹgbà ọkàn There are Ọlọ́run 2 fún wa. heartbeats of the Lord for humanity right now. Pé èrò méjì ló wà nínú ọkàn Ọlọ́run fún ọmọnìyàn báyìí. The salvation of humanity. Ìgbàlà ọmọnìyàn And number 2 àti ìkejì. is the prosperity and blessedness of humanity. Òun ni ìṣerere àti ìjẹ́ alábùkún fún And the ọmọnìyàn. greatest thing he could do is to send his son Jesus Christ for this purpose. Ohun tó sì ga tó wá lè ṣe tó tóbi jù ni pé kó rán ọmọ rẹ̀ Jésù Kristi fún And the ìdí yìí. expectation of God is for us to live a balanced life. Ìrètí Ọlọ́run fún ayé wa sì ni ká gbé ìgbé ayé tó péye. To live a life of Abraham. Ká gbé irú ìgbé ayé tí Ábúráhámù gbé. I see not the life of Lazarus. Pé kì í ṣerú ti Lásárù. Because you can be spiritually giant but physically, financially dwarf. Nítorí pé ó ṣeéṣe fún ọ kó o sanra nínú ẹ̀mí ṣùgbọ́n kó o jẹ́ aràrá nípa ti ìbùkún. I will still say you have not fulfilled the heartbeat of God. Ìyẹn ni pé ò tí ì mú èrò ọkàn Ọlọ́run ṣẹ And that's why nìyẹn. we are bringing this message to you. Ìdí nìyí tí a fi ń bá wa ìwàásù yìí That there lọ́wọ́. are 3 essential trademarks for a blessed life. Pé àwọn àmì tó ṣe pàtàkì mẹ́ta ló wà fún ìgbé ayé There alábùkún are 3 fún. garments you must wear if you want to be a blessed person in life. Agbádá mẹ́ta ló gbọ́dọ̀ gbé wọ̀ tó o bá fẹ́ di ẹni ìbùkún ní ayé. And the 3 of them, as we have mentioned to us, are divine favor, divine mercy, and grace. Pé mẹ́tẹ̀ẹ̀ta tí a ti sọ fún wa ó ní ojú rere, pé àánú àti oore ọ̀fẹ́. And we have started doing exposition on divine favor. A sì ti ń ṣe ìtúpalẹ̀ nípa ti ojú rere àtòkè wá. And we have explained to us last week what is divine favor. A ṣàlàyé fún wa lọ́sẹ̀ tó kọjá ohun tí ojú rere àtòkè wá tó túmọ̀ sí. And we also told us those who have experienced divine favor, how they were blessed. Pé a sì ti sọ fún wa àwọn tó ní ojú rere àtòkè wáyé gbà pé bóun náà ṣe di alábùkún fún. Today we want to discuss 2 things with us. Lónìí a fẹ́ bá wa sọ ohun méjì. Number 1 is the essence of divine favor as a trademark for a blessed life. Àkọ́kọ́ ó ní pàtàkì ojú rere àtòkè wáyé gẹ́gẹ́ bí àmì tó ṣe pàtàkì láti dá ìgbé ayé tí alábùkún fún wọn. Please, you can go to our YouTube or our Facebook page for the messages that we have preached on this topic. O lè lọ sí orí ìtàkùn YouTube àti Facebook wa ẹ̀yẹn ní alátagbà káàkiri àgbáyé. In Luke chapter 1 verse 26. Ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ kejìlé. Luke chapter 1 verse 26. Ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Now in the 6th month, the angel Gabriel was sent by God to a city of Galilee named Nazareth.
to a virgin betrothed to a man whose name was Joseph of the house of David. The virgin's name was Mary. God knows your name. Ní oṣù kẹfà, a sì rán áńgẹ́lì Gabriel láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí a ń pè ní Násárẹ́tì, sí wúńdíá kan tí a fẹ́ fún ọkùnrin kan tí a ń pè ní Jósẹ́fù ní ìdílé Dáfídì. Orúkọ wúńdíá náà a máa jẹ́ Màríà. Ìyẹn ni pé Olúwa mọ orúkọ tiẹ̀ náà. You are going to be a target of divine favor. Ó jẹ́ orí àfisùn ojú eré àtòkè wá. Say the virgin's name was Mary. Ó ní orúkọ wúńdíá náà a máa jẹ́ Màríà. And the angel came to her. Áńgẹ́lì sì tọ̀ wá. And look at what the angel said to her. Ìwọ wá wo ohun tí áńgẹ́lì sọ fún un. And having come in, the angel said to her, Rejoice, highly favored one, the Lord is with you. Blessed are you among women. Áńgẹ́lì náà sì tọ̀ wá, ó ní àlàáfíà ìwọ ẹni tí a kọjú ṣe lé oore, Olúwa pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. That's God's generosity and consideration for good. Ìyẹn ni ìyọ́nú rere àti ìgbéyàwó fún rere láti ọ̀dọ̀ Ọlọ́run wá. God's generosity and consideration for good. Pé ìyọ́nú rere Ọlọ́run àti ìgbéyàwó láti ṣojú rere fún ènìyàn. Unto this virgin called Mary. Sí obìnrin tá à ń pè wúńdíá tí ń jẹ́ Màríà yìí. So Mary was surprised about this greeting and this message. Pé ẹnu yà á sí ìkíni yìí àti ọ̀rọ̀ tó sọ fún un. So in verse 30. Ní ẹsẹ̀ ọgbọ̀n rẹ̀. Then the angel said to her. Áńgẹ́lì náà sì wí fún pé. Do not be afraid. Má bẹ̀rù. Mary. Màríà. For you have found favour with God. Nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. For you have found favour with God. Nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. And say you are going to give birth to a child. Ó ní ìwọ sì bí ọmọkùnrin kan. His name is Jesus. Orúkọ rẹ̀ ní Jésù. This child will be great. Òun ó pọ̀. And will be called the son of highest. Ọmọ ọ̀gá ògo jùlọ lẹ́ ó sì máa pè é. And the Lord God will give him the throne of his father David. Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún un. That is it. And he will reign over the house of Jacob forever. Bó ti rí nìyẹn, yóò sì jọba ní ilé Jákọ́bù títí ayé. And of his kingdom there be no end. Ìjọba rẹ̀ kì yóò sì ní pẹ̀kun. Do you know later Mary was given testimony? So mọ̀ pé ńgbà tó yá, Màríà bẹ̀rẹ̀ sí jẹ́rìí. He was singing. Ó bẹ̀rẹ̀ sí kọrin. And then in verse 48. Ní ẹsẹ̀ ìkejìdínláàádọ́ta. Let's start from verse 46. Ẹ já bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ And kẹrìndínláàádọ́ta. Mary said, My soul magnifies the Lord. Màríà sì dáhùn, ó ní ọkàn mi yìn Olúwa And my lógo. spirit has rejoiced in God my Saviour. Ẹ̀mí mi sì yọ̀ sí Ọlọ́run olùgbàlà mi. As from today you are going to be rejoicing. Láti òní lọ ìwọ náà máa yọ̀. Not in man but in God your Saviour. Kì í ṣe nínú ènìyàn bí kò ṣe nínú Ọlọ́run Look at what olùgbàlà has rẹ. happened. Wo ohun tó ṣẹlẹ̀. He said, For he has regarded the lonely state of his maid servant. Ó wí pé nítorí tí ó ṣíjú wo ìwà ìrẹ̀lẹ̀ ọmọbìnrin ọ̀dọ́ rẹ̀. No matter be your position today, Gbogbo tí ìbá jẹ́ ipò rẹ lónìí. God will have a regard for you. Ọlọ́run yóò ṣíjú wò I'm ọ́. not saying amen wherever you are worshiping now. Máa ṣe àmì níbikíbi tó o ti ń wò He wá said he báyìí. has regarded the lonely state of his maid servant. Ó ní ó ti ṣíjú wo ìwà ìrẹ̀lẹ̀ And we look ọmọbìnrin at the ọ̀dọ́ saying, For rẹ̀. behold, henceforth Ó wá tún tẹ̀síwájú ní all sàwó. generation will call me blessed. Láti ìsinsìnyí lọ gbogbo ìrè ènìyàn yóò máa pè mí ní alábùkún As you fún. listen to this message and apply it, Bí o ti ń tẹ́tí gbọ́ ìwàásù yìí tó sì ń múlò. a transformation is taking place in your life. Ìyípadà yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. And you shall become blessed. Ó sì a ó pè ọ́ ní alábùkún fún. Not now alone, Kì í ṣe nísinsìnyí nìkan. but forever and ever. Ṣùgbọ́n títí láéláé. Your generation will be blessed. Ìran rẹ yóò di alábùkún You are fún. going to be a pace setter in your family, Ó di aláwòkọ́ṣe nínú in your ìran rẹ. community. Nínú àwùjọ tó ń gbé. You are going to change the history of nations Ó yí ìtàn orílẹ̀-èdè padà. in the mighty name of Ní orúkọ Jesus. ńlá Jésù Kristì. So, what are the role of trademarks, especially divine favor, in blessing? Kí ni ojúṣe ojú eré àtòkè wá nípa ìbùkún? For us to live a blessed life, Fún wa láti gbé ìgbé ayé alábùkún fún. what are the roles of divine favor? Kí ni ojúṣe tí ojú eré àtòkè wá ń ṣe? What are the importance of divine favor? Kí ni pàtàkì ojú eré àtòkè wá? Why is
divine favor essential Kí to nìdí? living a blessed life? Kí nìdí tí ojú rere àtòkè wá yìí fi ṣe pàtàkì láti gbé ìgbé ayé alábùkún fún? There is a potential, there is a creative power in divine favor. Agbára ń bẹ nínú ojú rere àtòkè wá. Divine favor is like a catalyst. Pé ojú rere àtòkè wá yìí ṣe ló dàbí amúṣẹ́yá Wherever you are, níbikíbi tó o bá wà. whatsoever belongs to you to live a blessed life will be attracted to you when you have divine favor. Gbogbo ohun tó bá wà tó jẹ́ tiẹ̀ láti gbé ìgbé ayé alábùkún wá, alábùkún fún tó o bá ti ní ojú rere àtòkè wá, òní ò fà á fún ọ. But quickly let me name them and please write them down because we have said when we started this message Ṣùgbọ́n jẹ́ kí n sáré sọ wọ́n ní kankan fún ọ kó o sì kọ wọ́n sílẹ̀. Ìgbà tí a bẹ̀rẹ̀ ìwàásù yìí, the essence of this message for you. a sọ fún wa wípé pàtàkì ìwàásù yìí fún ọ. Apart from impartation, prophetic impartation upon your life that we are doing, Yàtọ̀ sí ìsọtẹ́lẹ̀ tí à ń túlé ayé rẹ lórí. we want you to develop unquenchable prayer drive A fẹ́ kí that wọ́n. will be so much in you, consume you, that you have no option than to walk in divine favor. A fẹ́ kí ìwọ náà kó o mú dàgbàsókè nínú ayé rẹ, àní ìgbé ayé àdúrà tí iná rẹ kò lè kú tó bẹ́ẹ̀ tó yẹ pé ohun tí a ń sọ nípa ìbùkún yìí yóò jẹ́ ìrírí rẹ. But you cannot know, you cannot pray like that until you have understanding. Ṣùgbọ́n o ò lè gbárù àdúrà tí a ń sọ yìí bí kò sí pé o kọ́kọ́ ní òye. Because understanding makes you to be outstanding. Nítorí òye tó o bá ní oní òmù kó o tayọ. So number one thing that divine favor does in the life of a person to live a blessed life is that it makes you a master and controller of wherever you find yourself. Ohun àkọ́kọ́ tí ojú eré àtòkè wá tó ń ṣe nínú ìgbé ayé ènìyàn láti jẹ́ alábùkún fún òun ni pé ó ń sọ ọ́ di ọ̀gá kó o sì wà ní ìṣàkóso ibikíbi tó o bá wà. In Genesis chapter 39 verse 1 to 6. Ìwé Genesis orí ìkẹsàn-án ẹsẹ̀ ìkíní sí ìkẹfà. Let me repeat that point again. Jẹ́ kí n tún kókó yẹn sọ lẹ́ẹ̀kan When sí you have divine favor in your life, ìgbà tó o bá ní ojú eré àtòkè wá nínú ayé rẹ it makes you a master and a controller yóò ṣe ọ́ ní ọ̀gá àti alákòóso of wherever you find yourself. ibikíbi tó o bá bára rẹ. Look at the story of Joseph. Ìwọ wo ìtàn Jósẹ́fù Joseph was brought down to Egypt, pé Jósẹ́fù ṣe la mú wá sí Íjíbítì. and Potiphar, an officer of Pharaoh, captain of the guard, and Egyptian bought him of the hands of the Ishmaelites, which had brought him down. Ìjòyè Fáráò kan olórí ẹ̀ṣọ́ ará Íjíbítì sì rà á lọ́wọ́ àwọn ará Ismaili tí ó mú wá sọ̀kalẹ̀ So you know the story of Joseph, Ẹ mọ ìtàn Jósẹ́fù how his brethren sold him. bí àwọn arákùnrin rẹ̀ ṣe tà á. To them, that is the end of that boy. Sí àwọn ti rò pé òpin ọmọ yìí ó ti dé That is the end. pé ó ti tán fún báyìí. So he now found himself in the house of Potiphar. Ó wá bára rẹ̀ nílé Pọ́tífárì. But when he was in the hand of the Egyptians, Ṣùgbọ́n nígbà tó wà lọ́wọ́ Ishmaelites, àwọn ará Ismaili though he was a servant, but he was the leader there. bó tilẹ̀ jẹ́ wípé ó jẹ́ ẹrú níbẹ̀ ó tún darí ni. But now he found himself in the house of Potiphar. Ó wá bára rẹ̀ ní ilé Pọ́tífárì. Look at verse 2. Ìwọ wo ẹsẹ̀ kejì. You will see what happened to Joseph there. Ẹ ó rí ohun tó ṣẹlẹ̀ sí Jósẹ́fù níbẹ̀. Verse 2 Ẹsẹ̀ kejì of that place, ní ibi tí a ń kà yìí. you will discover that he was given the authority to rule that family. Ẹ ó rí i pé wọ́n fún ní àṣẹ láti máa ṣàkóso ìdílé yẹn. Chapter 2 of Genesis, verse 2 of Genesis, chapter 39. Ìwé Verse Genesis 2. ìwé Genesis orí ogójì ó dín kẹsẹ̀ The kejì Bible rẹ̀. says, and the Lord was with Joseph, and he was a prosperous man, and he was in the house of his master the Egyptian. Can you see that? Bíbélì sọ pé Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣe alásìkí ènìyàn, ó sì wà ní ilé olúwa rẹ̀ ará Íjíbítì náà. Even he was as a servant in the house of the Egyptians, the Lord was with him, and he prospered. Bó tilẹ̀ jẹ́ wípé ó wà ní ilé ará Íjíbítì yìí, pé síbẹ̀ ẹrú ló jẹ́ ọbẹ̀ ṣùgbọ́n But Ọlọ́run wà pẹ̀lú what rẹ̀. happened? And his master saw that the Lord was with him, and that the Lord made all that he did to prosper in his hand. Kí ló wá ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹta? Olúwa rẹ̀ sì rí i pé Olúwa pẹ̀lú rẹ̀ àti pé Olúwa mú ohun gbogbo tí ó ṣe dára lé ọwọ́ rẹ̀. And Joseph found favor. Like I told you, that some version, grace and favor
are being used together interchangeably. So Joseph found favor in the sight, and he served him, and he made him overseer over his house, and all that he had he put in his hand, because he has seen favor ní in the life, a trademark in the life of this boy. ẹsẹ̀ ìkẹrin Joseph sì rí ojú rere lé ojú rẹ̀. Yeah. A ti sọ fún wa wípé ojú rere àti oore ọ̀fẹ́ a máa ń lò ó tá a máa ń gbé wọnú ara wọn ni. Ó ní pé ó ní orí ojú rere lójú rẹ̀, òun sì ń sìn, ó sì fi jẹ olórí ilé rẹ̀ àti ohun gbogbo tí ó ní ni ó fi lé e lọ́wọ́ So tó he kó ojú became rere. a master. He became a controller, even while he was in the house of Potiphar. Ó wá di ọ̀gá, ó sì di alákòóso nígbà tó wà nínú ilé Pọ́tífárì gan. So he was the head. Òun ló jẹ́ orí pátápátá. And so when he had problem with the wife, Ìgbà tó wá ṣẹlẹ̀ kó ní ìṣòro pẹ̀lú aya he ọ̀gá told rẹ̀. the wife that even his master does not know as much as he knows. Ó sọ fún ìyàwó ọ̀gá rẹ̀ wípé pé ọ̀gá òun gan kò mọ̀ tóun tó ń mọ̀ nínú ilé yẹn Except you. yàtọ̀ sí ìwọ So nìkan you can ṣoṣo. see the position of Joseph in the house of Potiphar. Ẹ wá rí ipò tí Joseph wà ní ilé Pọ́tífárì And so because of divine favor, nítorí ojú rere àtòkè wá yìí. well, I don't want to take much time because we still have a long journey, but just take note of that. Èmi ò fẹ́ ṣàlàyé jù lọ títí lórí eléyìí ṣùgbọ́n kíyèsí ohun tí à ń sọ yìí. And for one circumstance, he was also put in the prison. Nítorí ìṣẹ̀lẹ̀ mìíràn wọ́n tún tì í sínú túbú. And even in the prison, he still became a master and controller in the prison. Nínú túbú ṣe ló tún di ọ̀gá àti alákòóso níbẹ̀. And then he now found himself in the palace. Ó wá bára rẹ̀ ní ààfin. Again, he became the master there. Lẹ́ẹ̀kan sí i ó tún di ọ̀gá níbẹ̀. Because that garment of divine favor is on him. Nítorí agbádá ojú rere òkè wá yìí ó And wà it lọ́rùn was rẹ̀. attracting a blessed life to him. Ìyẹn ló sì bẹ̀rẹ̀ sí máa fa ìbùkún fún wá fún ní gbogbo ìgbà. You see, I want to just appeal to us. Mo fẹ́ rọ̀ wá As I'm talking to us, bí mo ti ń bá wa sọ̀rọ̀ yìí. some of us, we are consumed or we have what I call blamania mentality. Àwọn kan láàrin àwọn ènìyàn pé èrò orí wọn ní gbogbo ìgbà ó ní pé kán sàmà ti ẹ̀bù wọn kán máa ti sẹ́lòmíràn. Blamania mentality. Pé ẹ̀bí tí wọ́n kán máa ti sẹ́lòmíràn. They will always shift blame to some other people. Pé wọ́n máa wo ẹlòmíràn pé òun ló lẹ̀bi. Some people will say it is my background Ẹlòmíràn á ní pé ibi tá a gbé bí mi ló fà that's á. not making me to be blessed. Tí ò jẹ́ kí n rí bùkún gbà. Some people will say, oh, it is my master, it is my employer, it is my profession. Ẹlòmíì alọ́gá mi ni ẹni tó gbà mí síṣẹ́ ló fà á. Some people will say, oh, I'm in this environment, it's Nigeria, Nigeria is bad. If I can get out of this country, I know I will make it. Can you imagine that? Ẹlòmíràn á ní pé àyíká agbègbè ibi tí mò ń gbé ló fà Nàìjíríà tí mo wà yìí ni tí n bá jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ń ó ṣe rere ẹ máa wò ó. Oh, if I leave my town, I go to S town, I will make it. Tí n bá fi ìlú tá a gbé bí mi sílẹ̀ tí mo lọ ìlú mìíràn ibẹ̀ ni ó ti ṣoríire. Well, I sympathize with you, but what you're supposed to do is to call for divine favor. Pé àánú rẹ ló ń ṣe mí torí pé mo mọ̀ pé tó yẹ kó o béèrè fún ní ojú rere àtòkè wá. Divine favor. Ojú rere àtòkè wá. Because wherever you are and you have the garment of divine favor in you, no circumstance can oppress you. Nítorí ibikíbi tí ìbáwù kó wà tí agbádá ojú rere bá ti wà lọ́rùn rẹ kò sí ìṣẹ̀lẹ̀ kan tí ó hàn ọ́ mọ́. If you have any complaint upon all these things we talk about, it means that you still need more of divine favor in your life. Tí ìwọ bá sì rí àríwí sí gbogbo nǹkan tí a ti ń bá ọ sọ yìí, n tó túmọ̀ sí ni pé o sì nílò ojú rere àtòkè wá kó pọ̀ sínú ayé rẹ. So when you have divine favor, Tó o bá rí ojú rere àtòkè wá yìí, I tell you, mo sọ fún ọ, you'll be a master and controller of wherever you find yourself. ó di ọ̀gá àti alákòóso gbogbo ibi tó o bá ti dé ni. No matter the course you are able to read in the university or anywhere, God will make you a master there. Gbogbo ohun tí ìbáwù kó kẹ́kọ̀ọ́ gboyè lé lórí ní fásitì, Ọlọ́run ó kàn sọ ọ́ di ọ̀gá ń bẹ̀. You don't need to trouble yourself. O ò nílò kó yọ ara rẹ All lẹ́nu. what you need is divine favor. Ohun tó kàn nílò ní ojú rere àtòkè wá. Divine favor. Ojú rere àtòkè wá. I speak to your life as you are hearing me. Mo sọ tẹ́lẹ̀ sáyẹ̀ rẹ bó ti ń gbọ́ mi yìí. The level of divine favor Ìpele ojú rere àtòkè wá. that will make you to be a master and controller Tí
tí ó jẹ́ kó di olúwa àti of ọ̀gá wherever you are located. ibikíbi tó o bá ń gbé. Receive now in the mighty name of Jesus. Àá nísinsìnyí lórúkọ ńlá Jésù. Number 2, Ìkejì, when you have divine favor, tí o bá ní ojú rere àtòkè wá yìí, it brings wealth and riches. pé ọrọ̀ àti ọlá yóò fà wá fún It ọ. brings wealth and riches. Ọrọ̀ àti ọlá yóò fà wá fún ọ. Look at Exodus chapter 3, Ìwọ wo Ẹ́sọ́dù orí ìkẹta, verse 21. ẹsẹ̀ kọkànlélógún. You can see what God told the Israelites. Ẹ lè rí ohun tí Olúwa sọ fún àwọn ọmọ Ísírẹ́lì He told níbẹ̀. them, Ó he sọ said, fún wọn. and I will give these people favor in the sight of the Egyptians. And it shall come to pass that when you are going, you shall not go empty. Èmi ó sì fi ojú rere fún àwọn ènìyàn yìí lé ojú àwọn ará Íjíbítì. Yóò sì ṣe nígbà tí ẹ̀yin yóò lọ, ẹ̀yin kì yóò lọ lé òfo. You see, the generosity of God is now towards the Israelites. Ìyọ́nú rere Ọlọ́run tì sí àwọn ọmọ Ísírẹ́lì. So in verse 3, he said, I have seen the affliction of my people, Ní ẹsẹ̀ kẹta ó ní mo ti rí and I have now come to deliver them. pé mo ti rí ìdààmú àwọn They have ènìyàn suffered tí enough. wọ́n láti gbà wọ́n ti jìyà tó. I am now pleased to release them. Pé ó ti wá tẹ́ mi lọ́rùn báyìí kí n tún wọn But sílẹ̀. one thing that I'm going to do, Ṣùgbọ́n nǹkan tí èmi yóò ṣe, they are not going to go empty. wọn ò ní lọ lọ́wọ́ òfo. They have worked for these people, Wọ́n ti ṣiṣẹ́ fún àwọn ènìyàn yìí. but it's time for them to go. Pé ó ti wá tó àkókò fún wọn kí wọ́n lọ. I know the type of people the Egyptians Mo are. mọ irú àwọn ènìyàn Íjíbítì bá ti jẹ́. They will want to send you out Wọ́n fẹ́ rán yín lọ empty-handed. lọ́wọ́ But because I favor you, lọ́wọ́ òfo ni ṣùgbọ́n torí mo fi ojú rere I fún will yín. make them to favor you. Màá jẹ́ kó fi ojú rere fún yín. So you are going to get whatsoever you need from them. Gbogbo ohun tí ẹ bá wá fẹ́ ẹ ó gbà lọ́wọ́ So wọn. in chapter 11 verse 2 to 3, Ní orí ìkọkànlá ẹsẹ̀ ìkejì àti kẹta. look at what happened. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ It níbẹ̀. says, speak now in the ears of the people and let every man borrow of his neighbor and every woman of her neighbor dwells of silver and dwells of gold. Wí nísinsìnyí ilé tí àwọn ènìyàn wọ̀nyí kí olúkúlùkù ọkùnrin kí ó béèrè lọ́wọ́ aládùúgbò rẹ̀ àti olúkúlùkù obìnrin lọ́dọ̀ aládùúgbò rẹ̀ And ohun then èlò fàdákà in verse àti èlò 3, wúrà. Ní ẹsẹ̀ kẹta. And the Lord gave the people favor, that is the Israelite favor in the sight of the Egyptians. Olúwa sì fi ojú rere fún àwọn ènìyàn náà ìyẹn ni àwọn ọmọ Ísírẹ́lì. And the Lord Ní gave ojú àwọn ará the people Íjíbítì. favor in the sight of the Egyptians. Pé Olúwa fi ojú rere fún wọn ní ojú àwọn ará Íjíbítì. And so in chapter 12 verse 36, Ní orí ìkejìlá ẹsẹ̀ kẹrìndínlógójì. you can see that they release price and valuable possession to the Israelites when they were going. Ibẹ̀ la wá rí i pé ohun iyebíye ni wọ́n fi lé àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ ńgbà tán jáde lọ. So they released things, and the Lord gave the people favor in the sight of the Egyptians, so that they lent unto them such things as they require. Olúwa sì fi fún àwọn ènìyàn náà lé ojú rere lé ojú àwọn ará Íjíbítì. Bẹ́ẹ̀ ni wọ́n sì fún wọn lé ohun tí wọ́n Oh, béèrè. look at that one. And the Israelites spoiled the Egyptians. Wọ́n ní pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n sì kó àwọn ọmọ Ísírẹ́lì. Time is not on our side. I will have dwelled a little bit more on that. Pé àkókò ni ò sí àbá wá ilé ìjìnlẹ̀ jù báyìí But lọ. I want you to get a Rhema word there. Ṣùgbọ́n mo fẹ́ kó o rí ọ̀rọ̀ àgbámú níbẹ̀ yẹn. A Rhema word that will transform your life. Ọ̀rọ̀ tiẹ̀ tó rí gbámú níbẹ̀ tí ó yí ayé rẹ padà. And the Israelites, they spoiled the Egyptians. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n sì kó àwọn Íjíbítì lẹ́rú. ní Because the ogún. God prized possession and object of value were released to the Israelites. Nítorí pé wọ́n kó ohun èlò fàdákà àti ohun èlò wúrà lọ́wọ́ àwọn ará Íjíbítì. The act of the Egyptian was generous to the Israelites. Ọwọ́ àwọn ará Íjíbítì ó ń là láti fún àwọn ọmọ Ísírẹ́lì Because the nìkan. Israelites have received divine favor from God. Nítorí àwọn ọmọ Ísírẹ́lì yìí wọ́n ti rí ojú rere Ọlọ́run gbà. You see, again, some of us, we do not know that we need divine favor. Àwa kan a ò mọ̀ wípé a nílò ojú rere àtòkè wá. And that is the reason why we complain a lot. Ìdí nìyí tí a fi máa ń rí àríwísí púpọ̀. But this morning, by the reason of this message, Ṣùgbọ́n láàárọ̀ yìí nípa ìwàásù yìí, there's one
prayer you should start to pray. àdúrà kan wà tó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní gbà That God should be generous to you. pé kí ọlọ́run kó lawọ́ sí ọ That the heart of God will be generous to you. kí ọkàn ọlọ́run kó máa ro rere sí ọ. Number two, that the heart of men will be generous to you. ìkejì ni pé kí ọkàn àwọn èèyàn kó máa ro rere sí ọ. Because where you are that you are complaining, nítorí ibi tó wà tó ti ń ṣàròyé that yẹn men are not generous to you, bí àwọn èèyàn ò sojú rere fún ọ. men who carry divine favor, àwọn ènìyàn tó bá ti rí ojú rere tán gbé wọ̀ same men that forget about you, pé kò ní lè fún ènìyàn láti gbàgbé nípa rẹ. same men that forget about you, àwọn èèyàn tó ti gbàgbé rẹ rí they are patronizing another people. pé You wọ́n lọ listen things to them. pé wọ́n lọ fi nǹkan rere sí ẹlòmíì lóore. There's no way if your business is wearing the garment of divine favor, kò sí bí òwò rẹ tó bá gbé agbádá ojú rere wọ̀. God will force the heart of men to be generous to you for patronage. ọlọ́run ní yóò kàn pa fún ọkàn àwọn ènìyàn láti wá máa gbé ọ nígbàwọ́. So enough of complaint. pé ó ti tó gẹ́ kó o má ṣàròyé mọ́. What you need is the generosity of the heart of men for you. ohun tó o nílò ó ní pé ìyọ́nú rere ọkàn ènìyàn sí ọ. There's no point for you to be envy and be jealous of other people. kò sí ìdí tó fi yẹ kó o máa jowú tàbí kó o máa ṣe ìlara ẹlòmíràn. Some people say this man is promoted and I came before him. You don't know because you have not enjoyed divine favor. ẹlòmíràn á ní pé mo délé iṣẹ́ ìṣáájú ẹni yìí òun ti wá gbéga jù mí lọ ó mọ̀ wípé tó o nílò lágbádá ojú rere. But when you have divine favor, ṣùgbọ́n tó o bá ní ojú rere ọlọ́run double promotion will be coming your way. ìgbéga ní ìlọ́po ni ó máa wá fún ọ. They are not assessing your skill now. kì í ṣe iṣẹ́ tó o kọ́ tó o máa ṣe They are, náà wò mọ́. they are not even assessing your productivity or your level of production. wọn ò tiẹ̀ wò ó bó o ti ń kó eré bá iléeṣẹ́ yẹn sí. But because you are divinely favored, ṣùgbọ́n nítorí pé àfojú rere fún ọ látòkè wá there is no reason why they will not promote you or bless you. wọn ò ní rí ìdí mìíràn ju pé kí wọ́n gbé ọ̀gá So lọ. stop jealousy and envy. dẹ́kan kó o máa jowú kó o sì máa ṣe lára. And stop competition. pé o lè dẹ́kan láti máa fagagbága. Please just know that you need divine favor. ṣáà mọ̀ wípé ojú eré àtòkè wá ló ń tẹ̀ Pray nílò. about it. gbàdúrà lórí rẹ̀. Because when you have divine favor, torí tó o bá rí ojú eré àtòkè wá yìí wealth nígbà and riches will be drawn to you. ọrọ̀ àtọlá yóò fà wá sọ́dọ̀ Number rẹ̀. three, ìkẹta that divine favor will do for you tí ojú eré àtòkè wá yóò ṣe fún ọ. when you have it as a garment. tó o bá ti ní gẹ́gẹ́ bí agbádá It will preserve your life. yóò máa dá ayé rẹ sí. So divine favor brings preservation of life. ojú eré àtòkè wá yìí ó máa ń dá ayé èèyàn sí. And you can listen to you have heard the story of Easter o ti gbọ́ ìtàn ẹ́sítérì rí and the people and the Israelites àti àwọn ọmọ ìsírẹ́lì when they were in the bondage, nígbà tí wọ́n wà nínú they ìgbèkùn were in exile. wọ́n wà ní ilé Haman àjèjì planned to kill them, pé Ámánì ó ti pinnu láti pa wọ́n run. but because of divine favor upon the life of Esther, ṣùgbọ́n nítorí ojú eré àtòkè wá tó wà lórí ẹ́sítérì because of divine favor upon the life of Esther, nítorí ojú eré àtòkè wá tó wà nínú ayé ẹ́sítérì from one step to the other, ní ìpele kan sí ìmíràn the divine favor was seeing him through. Was that true? ojú eré àtòkè wá yìí òun ló mú kó máa Was lágbó seeing ẹ̀ that kọjá true? Was seeing that true? ó sàmú tayọ ni. But at the end of the day, nígbẹ̀yìn ohun gbogbo he got to a point ó wá dé ìkórìtà that kan they need to reverse the decree that have been made to exterminate them. tó jẹ́ pé àṣẹ tí ọba ti buwọ́lù wọn láti padà. So in chapter 8 ní orí kẹjọ of the book of Esther, ìwé ẹ́sítérì you can see what happened there. ẹ̀rí tó ṣẹlẹ̀ níbẹ̀. Esther approached the king ẹ́sítérì ó tọ ọba lọ and he told the king, ó wá sọ fún ọba he said, there's still one thing ó ní ohun kan sì kù that you have to do for us. tá ẹ gbọ́dọ̀ ṣe fún wa Already Haman is gone, pé Ámánì ti lọ but nítòótọ́ remember that you have signed a decree that we should be exterminated. ṣùgbọ́n ẹ rántí pé ẹ ti tọwọ́ bọ̀wé kan òfin ni pé kí wọ́n pa wá run. If this decree exists, tí òfin yìí tó bá sì wà níbẹ̀ then definitely, no matter what happens, they are still going to kill us. dájúdájú ohun tí ìbáwò kó máa ṣẹlẹ̀ wọ́n ó pa But wá look run at ni. what Esther said to the king. ṣùgbọ́n ẹ wo ohun tí ẹ́sítérì sọ fún ọba He said in verse 5, ó sọ ní ẹsẹ̀ karùn-ún he said, if it pleases the king, and if I have found favor in his sight, and the thing seems right to the king, and I am pleasing in his eyes, let it be written to revoke the letter devised by Haman. ó wí pé Can you ó sì imagine that? wí pé bí ó bá wu ọba bí mo bá sì rí oore ọ̀fẹ́
lójú rẹ kí nǹkan náà bá sì tọ́ ní ojú ọba bí mo bá sì wu ọba jẹ́ kí a kọ̀wé láti yí ìwé ète Ámánì ọmọ Mádétà ará Ágágìrì padà. If I have found favor, if I have found favor. Tí mo bá ti rí oore ọ̀fẹ́. So did she find favor? Pé ṣó wá rí ojú oore ọ̀fẹ́ Yes, yìí? look at verse 11. Ìwọ wo ẹsẹ̀ kọkànlá. The king granted the desire and the request of Esther. Ọba sì fún Ẹ́sítérì ní gbogbo nǹkan tó béèrè. You read to verse 11. Please make sure you do this at home. Kó o kà á dé ẹsẹ̀ kọkànlá yìí sáà lọ ṣe nígbà tó bá délé. So he asked them to write by themselves. Ó ní jẹ́ kí wọ́n kọ́ fúnra wọn. He said in verse 8, you yourself write a decree concerning the Jew as you please in the king's name, and seal it with the king's signal ring. For whatever is written in the king's name and sealed with the king's signal ring, no one can revoke. Ẹ̀yin kọ̀wé ìwé lé orúkọ ọba kọ ìwé ẹ̀wẹ̀ lé orúkọ ọba nítorí àwọn Júù bí ẹ̀yin ti fẹ́ kí ẹ sì fi òrùka ọba ṣe ìdìrí rẹ̀ nítorí ìwé tí a bá fi òrùka ọba kọ tí a bá sì fi òrùka ọba ṣe ìdìrí rẹ̀ ẹnìkan kì yóò lè padà. Now you can see that because Esther had gotten favor from this king, he was given a blanket check. Ẹ wá rí i nítorí pé Ẹ́sítérì ti rí ojú rere gbà láti òkè wá pé ọba kan fààyè gbà tó bá ṣe òun náà ló ṣe. So they wrote. Wọ́n wá kọ̀wé. And what's the result of what they have written? Kí sì ni àbájáde ohun tí wọ́n kọ? In verse 11. Ní ẹsẹ̀ kọkànlá. By this letter the king permitted the Jews who were in every city to gather together and protect their lives. Nítorí èyí ọba fi àṣẹ fún gbogbo àwọn Júù tí ó wà ní ìlú gbogbo láti kó ara wọn jọ àti láti dúró gba In ẹ̀mí other wọn words, là. their life was preserved. Ìyẹn ni wípé a gba ẹ̀mí wọn là. But more than that, Ṣùgbọ́n ju ìyẹn lọ. the letter they have written, Lẹ́tà tí wọ́n kọ. because they were given the permission to redraft the decree. Nítorí pé a ti fa ìgbà wọn kan tún ìwé àkọ́kọ́ kọ. So they put it there. Wọ́n wá fi sínú ìwé tí wọ́n That kọ. is not only to protect our life, Pé kì í ṣe kán dá ẹ̀mí àwọn sí but nǹkan to o. kill the enemies. Ṣùgbọ́n kí wọ́n tẹ̀ tún pa àwọn ọ̀tá wọn run. That is it. Bó ti rí nìyẹn. Whosoever assaults the Jew, Pé ẹnikẹ́ni tó bá gbé ọwọ́ sókè sí Júù. they should kill them Pé kán pa wọ́n. and they should plunder their possession. Gbogbo dúkìá wọn kan sì gbà á. And on one day, Ní ọjọ́ kan ṣoṣo. a lot of the enemies were destroyed. Ọ̀pọ̀ ọ̀tá wọn ni wọ́n parun. Not only that, Kì í ṣe ìyẹn nìkan. those who were not Jews before, Gbogbo àwọn tí ìsara Júù tẹ́lẹ̀. they naturalized. Kíákíá wọ́n bẹ̀rẹ̀ sí Can you sọ see àwọn the level of divine favor? Ẹ wo ìpele ojú rere bó ti tó. No, can you see that? Ṣé ẹ rí báyìí? Now you give them identity. Pé wọ́n wá fún wọn ní àmì ìdánimọ̀. People that were to be killed, Àwọn tó yẹ kán pa wọn. now they are now being celebrated. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbé wọn gẹ̀gẹ̀. Can I speak to the life of somebody here Kí n today? sọ tẹ́lẹ̀ sáyé ẹnìkan bí lónìí. Somebody hearing me? Ẹni tó ń gbọ́ mi. That henceforth, Pé láti ìsinsìnyí lọ. those who are meant to embarrass you, Gbogbo àwọn tó ti rò pé ó dójú or tì ọ́. whatever they have arranged to embarrass you, Tàbí owó tó ti gbé kalẹ̀ láti dójú will tì ọ́. start to empower you. Yóò bẹ̀ sí rọ lágbára In the ni. mighty name of Jesus, Ọlá Jésù I Kristi. speak to your life Mo sọ tẹ́lẹ̀ sáyé that rẹ. as from today, Pé láti òní lọ. the fine favor Ojú eré àtòkè wá. preserve your life. Yóò pa ayé rẹ mọ́. In the mighty name of Jesus. Lórúkọ ńlá Jésù Do Kristi. you know that it was divine favor that preserved the life of David from the So- wrath of Saul? Ṣé o mọ̀ pé ojú eré àtòkè wá yìí ló pa ayé Dábìdì mọ́ kúrò nígbà tí Sọ́ọ̀lù fẹ́ pa á? So you don't need to curse your enemy. Just ask for divine favor. O ò nílò kó o fi ọ̀tá rẹ gégùn ṣáàbèrè ojú eré àtòkè wá ni. Your sneezing enough is enough for the enemy to go down. Tó o bá ti sín lásán, ó ti tó fún ọ̀tá láti mú kó relẹ̀. You can live your life as if you don't have enemy. Ó If ṣeé you ṣe have a divine favor. ó ṣeé ṣe fún ọ kó o gbé ayé rẹ bí ẹni pé ò sọ́tà tó o bá ní ojú eré àtòkè wá. And you'll be going and say, this man is supposed to have died by now. Tó o bá ti ń kọjá lọ, wọ́n á ní ọkùnrin yìí ó yẹ kó ti kú báyìí. Because you are carrying divine favor. Nítorí pé ò ń gbé ojú eré Your àtòkè life lónìí is ká. preserved. Ayé rẹ àdásí. Number 4, Ìkẹrin. when you have divine favor, Tó o bá ní ojú eré
àtòkè wá It will usher you to a new positive experience. yóò mú ọ wọnú ìrírí ní rere Divine lákọ̀tún. favor will usher you to a new positive experience. Ojú rere àtòkè wá ni ó mú ọ wọnú ìrírí ohun rere lákọ̀tún. But you know the life of Esther. Ṣùgbọ́n ẹ mọ ayé Ẹ́sítérì, She was an orphan ó jẹ́ ọmọ aláìlóbìí, and she was in exile. ó sì wà nílẹ̀ ìgbèkùn. So she was living with with her uncle. Ó wá ń gbé pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin. How come did she become a queen? Báwo ló ṣe wá ṣeé ṣe fún tó fi di ayaba? An orphan becoming a queen. Ọmọ tí ò lóbìí tó di ayaba. It is the work of divine favor. Iṣẹ́ ojú rere ni èyí. You know the story of Ruth? Ẹ mọ ìtàn Rúùtù. Time will not permit us to go and do exposition of this, but I'm just calling your attention to this. Go back and read all the story. Àkókò sí fún wa ká ṣe ìtúpalẹ̀ nínú gbogbo ìtàn yìí padà kó lọ kà fúnra rẹ̀. It was divine favor Ojú rere àtòkè wá that ni work on Ruth. tó ṣiṣẹ́ lórí Rúùtù. Today, we cannot talk about the genealogy of Jesus Christ without talking about Ruth. Lónìí, a ò lè sọ̀rọ̀ nípa ìtàn Jésù Olúwa ká má dàkọ Rúùtù sí. God ushered her into positive new experience. Ọlọ́run mú wọnú ìrírí rere ní àkọ́tún. So, in the same way too, Lọ́nà kan náà bákan náà, as you are listening to me today, bí o ti ń tẹ́tí gbọ́ mi lónìí yìí, a new door is going to open before you. a ó ṣí ilẹ̀kùn tuntun níwájú Divine rẹ̀. favor is going to open a new business for you. Ojú rere àtòkè wá yóò ṣílẹ̀kùn òwò Whatever is fún ọ. destroyed right now, Gbogbo nǹkan tó bá nílò once báyìí, you have divine favor níwọ̀n ìgbà tó bá ti rí ojú rere àtòkè wá gbà upon your life, lórí ayé rẹ̀, you are getting a new business, ó gba òwò titun, you are getting a new job, ó gba iṣẹ́ titun, you are getting new promotion. ó gba ìgbéga In titun. the mighty name of Jesus, Lórúkọ ńlá Jésù there is going Kristi. to be a transformation. Pé ìyípadà ọ̀tun yóò You have dé. been sad before. Pé wọ́n ò ń sìn yàn tẹ́lẹ̀ ni. You have been sad. You have been sad. Pé wọ́n ti gba tẹ́lọ̀ rẹ You tẹ́lẹ̀. are sad. Pé inú rẹ bàjẹ́ But tẹ́lẹ̀. as from now, Ṣùgbọ́n láti ìsinsìnyí lọ, by the impartation of divine favor, nípa ìtúlẹ̀ni lórí ojú rẹ you àtòkè start to wá, rejoice. ó bẹ̀ sí yọ̀ ọ́. Joy will come your way Ayọ̀ yóò wá sọ́nà rẹ. because you are coming to a new experience. Nítorí pé òun wọnú ìrírí titun lọ. Number 5, Ìkarùn-ún. when you have divine favor, Tó o bá ní ojú rẹ àtòkè wá, it brings relevant destiny helpers to you. pé àwọn tó máa ń mú àyànmọ́ ẹni iṣẹ́ wọn ó dá ọmọ. Divine favor brings destiny helpers to you. Àwọn tó ń ran àyànmọ́ lọ́wọ́ yóò tọ̀ wá. Can I say this? Jẹ́ kí n sọ eléyìí. No one is self-sufficient. Kò sí ẹni náà tó dá tó fúnra rẹ̀. One day I had a message on divine helper. Lọ́jọ́ kan ni mo gbọ́ ìwàásù lórí ẹni tó ń yan àyànmọ́ lọ́wọ́ tó ń ran And ni then lọ́wọ́ látòkè. the need for divine helper. Àti ìdí tí mo gbọ́dọ̀ wá ẹni tí ó ràn mí lọ́wọ́ I látòkè spent wá. a whole night Mo wá lo gbogbo òru. x-raying my life, Mo bẹ̀rẹ̀ sí yẹ ayé mi wò. and each stage of my life, Ní gbogbo ìkórìtà ayé mi, I was thinking and I was writing down divine helpers. mo bẹ̀rẹ̀ sí dárúkọ, mo sì ń kọ àwọn tó ń ran àyànmọ́ mi lọ́wọ́ ń bẹ̀. And I discovered there were so many, Mo wá rí i pé wọ́n pọ̀. and I started to give thanks to God. Mo wá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ I Ọlọ́run. discovered in my reflection, memory lane, Mo wá ṣàkíyèsí nínú àgbéyẹ̀wò mi that I ought not to be alive today pé kò yẹ kí n wà láyé títí dòní if not for divine helper. tí kì í bá ṣe ẹni tó ń ran àyànmọ́ mi That lọ́wọ́. the fact that I went to university, Pé mo tiẹ̀ lọ kẹ́kọ̀ọ́ gboyè fásitì, I passed through. mo là á kọjá. It is divine helper. Ó jẹ́ In olùrànlọ́wọ́ every àtòkè mi. stage of one's life, Ní gbogbo ìkórìtà ayé mi, you need a divine helper. ní gbogbo ìkórìtà ayé rẹ So onílò tí ó divine ràn àyànmọ́ helper mi is lọ́wọ́. very, very important. Olùrànlọ́wọ́ ni látòkè Some wọ́n people will ṣe say they are pàtàkì. self-sufficient. Nobody is self-sufficient. Ẹlòmíà ló ń ti dá tó tán, kò sẹ́ni tó dá And tó the tán. level of the blessedness you are having has to do with the number, with the level of divine helper that come your way. Wípé ìpele ìbùkún tó o ní lọ́wọ́lọ́wọ́, òun ló ní í ṣe pẹ̀lú ẹni tó ràn ọ́ lọ́wọ́ látòkè wá. But listen to me again. Ṣùgbọ́n gbọ́ mi lẹ́ẹ̀kan sí i. And the level and the number of divine helpers, the caliber of divine helpers that you have is also a function of divine favor upon your life. Pé iye I want you to understand that. àwọn olùrànilọ́wọ́ látòkè wá bó ṣe gbé wọ̀n sí, òun ló sọ pẹ̀lú ibi pélé tó dé nínú ojú rere. So that is why divine favor is essential trademark. Ìdí nìyí tí ojú rere àtòkè wá yìí tó fi ṣe pàtàkì púpọ̀. It is the one that attracts to you
sufficient divine helpers in whatsoever stage of life you are. òun ni yóò fa olùrànlọ́wọ́ látòkè wá fún ọ ní gbogbo ìkórìtà ayé rẹ tó bá dé. That is what we are talking about. ohun tí a ń sọ You nìyẹn. know it was a small girl, a housemaid that helped Naaman to be healed, for example. bóyá ló rántí pé ọ̀dọ́mọbìnrin tó yẹ pé ìgbèkùn náà ti mú wá olóran dámánì lọ́wọ́ láti rí ìwòsàn gbà. Without the help of that little girl, that man will have died as a leper. láìsí ìrànlọ́wọ́ tó wá látọ̀dọ̀ ọmọbìnrin kékeré yìí dámánì ìbá kú bí So adẹ́tẹ̀ ni. don't despise the destiny helpers in your life. má ṣe kẹ́gàn ẹni tó ran àyànmẹ́ni lọ́wọ́ I látòkè wish wá. anytime you hear this message, mo wòye pé kápẹ́ gbogbo àkókò tó bá gbọ́ irú ìwàásù yìí. the time you hear this message, this particular message, àkókò tó ń gbọ́ ìwàásù yìí. can you just give your time a day or two or for prayer and fasting? ṣó o lè yàn fún ara rẹ ọjọ́ kan méjì tàbí mẹ́ta kó o Or bá àwọn that gbàdúrà issue that is troubling you. lórí ọ̀rọ̀ tó ń yọ ọ́ lẹ́nu I'm yẹn. not speaking by the revelation that I'm seeing now. mo ń sọ nípa ìfihàn tá à ń fi hàn mí lọ́wọ́lọ́wọ́ Because I'm báyìí. seeing somebody in a trap. torí pé mò ń wo ẹnìkan nínú And pápá if he spends more days in that trap, he's going to die. pé tó bá sì lo ọjọ́ tó pẹ́ nínú pápá yẹn yóò kú síbẹ̀ But ni. he needs somebody who's going to unloose or tie him from that trap. ṣùgbọ́n ó nílò ẹnìkan báyìí tí yóò tú sílẹ̀ nínú pápá It will yẹn. be the person I'm seeing right now. ó lè jẹ́ ìwọlẹ̀ tí mò ń rí You just báyìí. need a destiny helper that will come and help you. o kàn nílò ẹni tí ó ran àyànmọ́ rẹ lọ́wọ́ tí ó tú ọ sílẹ̀. But what will attract that destiny helper will depend on the amount of divine favor that is working upon your life right now. ṣùgbọ́n n tí ó fa ẹni tí ó wà ara àyànmọ́ rẹ lọ́wọ́ yẹn òun ló ní í ṣe pẹ̀lú òdiwọ̀n ojú eré àtòkè wá I speak to your life, whatever being the situation you are find yourself right now. mo sọ tẹ́lẹ̀ irú ipò tí ìbá òkú bá rẹ̀ lọ́wọ́lọ́wọ́ kó bá Destiny rẹ̀ báyìí. helpers will come your way. ẹni tó ran àyànmọ́ lọ́wọ́ In yóò the tẹ̀wọ́ mighty name of Jesus. lórúkọ ńlá Jésù. And divine favor that will attract this destiny helper will come your way right now. ojú eré àtòkè wá In the mighty name of ẹni tó Jesus. ràn lọ́wọ́ yóò wá. You know the story of Joash. ó mọ ìtàn Jóásì How he escaped the wrath of Athaliah. bó ti bọ́ lọ́wọ́ ìrorò Ataláyà. Athaliah was a wicked woman. Ataláyà yìí ó jẹ́ òróró obìnrin. A wicked woman. òróró obìnrin. She killed all the sons of the king gbogbo àwọn ọmọ ọba tó yẹ kó dépò ọba ó pa gbogbo wọn. so that she could remain as a king. kó ń bá lè wà ní ipò ọba títí. But Jehoshaphat ṣùgbọ́n Jèhóṣébà now kept one boy Joash. ó wá pa ọ̀dọ́mọdékùnrin kan mọ́ títí Kept Jóásì. him ó pa á mọ́ because he's supposed to be one of the heirs to the throne. nítorí pé ó yẹ kó jẹ́ ọ̀kan lára tí ó dé ipò ọba. It's not because of him. nítorí rẹ̀ It's not because of Jehoshaphat. kìí ṣe nítorí Jèhóṣébà. It's not because of Jehoshaphat as the destiny helpers. tí kìí bá ṣe torí Jèhóṣébà gẹ́gẹ́ bí ẹni tó wà Joash ní would have ọ̀bẹ been lọ́wọ́. killed Jóásì àbá pa ni. and his life would have been terminated. ayé rẹ̀ náà àbá sì parun. In 2 Kings chapter 11 verse 1 to 6, please go and read it. ìwọ ọba kejì orí kọkànlá ẹsẹ̀ But do kìíní you know eventually Joash became the king ṣùgbọ́n ní ìgbẹ̀yìn Jóásì ó di ọba through the help of Jehoshaphat. nípa ìrànlọ́wọ́ Jèhóṣébà. Speak to your life once again. mo sọ tẹ́lẹ̀ sáyé rẹ lẹ́ẹ̀kan sí Your own Jehoshaphat will surface and come to you right now. Jèhóṣébà tiẹ̀ náà In yóò the yọjú mighty ọ̀tọ̀ name wá of sí Jesus, lórúkọ ńlá Jésù. you need it. o nílò rẹ̀ But it's a function of divine favor that is working upon your life. ṣùgbọ́n eléyìí ní í ṣe pẹ̀lú òdiwọ̀n ojú eré àtòkè wá tó ń ṣẹ́ lórí ayé Number rẹ̀. 6, ìkẹfà what divine favor can do for you. ohun tí ojú eré àtòkè wá lè ṣe fún ọ. Divine favor lifts God's people above the limitation around them. pé ojú Divine favor lifts you above the limitation around you. ojú eré àtòkè wá yìí á gbé ọ tayọ ju kùdìẹ̀kudiẹ tó wà ní ayé rẹ lọ. Some of us, we have limitations set upon our life. àwọn kan wà tó yẹ pé òdiwọ̀n gbèdéke 2 Kings chapter 11 verse 1 to 6. pé ìwé ọba kejì orí kọkànlá ẹsẹ̀ kìíní sí Some kẹrìndínlógún. people they have limitations set upon their life. àwọn kan wà wọ́n fi gbèdéke lé ayé wọn lórí ni. Like your background,
ó lè jẹ́ bí tá a gbé bí ọ. has set a limitation above your life. ó ti gbé òdiwọ̀n gbèdékelé ayé rẹ The lórí. environment you find yourself can set a limitation above your life. àyíká tó o gbé wà ó lè gbé gbèdékelé ayé rẹ The lórí. past experience you find yourself can set a limitation upon your life. ìrírí tó o ti ní kọjá lè gbé òdiwọ̀n gbèdékelé ayé The rẹ fact that lórí. Joseph was sold into slavery is enough limitation to bring his dream to come to pass. wípé ata Joseph sóko ẹrú ìyẹn ti tó láti sọdẹ ní ilẹ̀ láyé. But because of divine favor, ṣùgbọ́n nítorí ojú rere àtòkè wá. you can see that those limitations were broken. ẹ lè rí i wípé gbogbo gbèdéke yìí túká ni. So some of us too, we have this limitation above our life. àwọn kan náà ní gbogbo gbèdéke yìí nínú ayé wọn. But divine favor can break them. ṣùgbọ́n ojú rere àtòkè wá ó lè túká. It can make you to lift above them. ó lè mú kó gbégbé ayé rẹ kó tayọ jù wọ́n Like lọ. he did to Joseph. gẹ́gẹ́ bó ti ṣe fún Joseph. May I speak to your life again? jẹ́ kí n sọ tẹ́lẹ̀ sáyé rẹ lẹ́ẹ̀kan sí. Every limitation above your life or around you. gbogbo gbèdéke tó wà lórí ayé rẹ tàbí yí ayé rẹ ká. And you have been struggling since this day. tó o sì ti ń làkàkà láti ọjọ́ pẹ́ wá. It may be from your background. ó lè jẹ́ níbi tá a It gbé may bí be ọ. because of the environment you find yourself. ó lè jẹ́ nítorí àyíká tó bára It rẹ. can be by your past experience ó or lè jẹ́ experiences. nítorí ìrírí tó o ti ní kọjá. It may be a curse. ó lè jẹ́ ègún. But listen to the words of God. ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. As from today, láti òní yìí lọ. sufficient divine favor ojú eré àtòkèwá tó tó. rest upon your life. yóò sinmilé ayé rẹ lórí. This limitation shall be broken. gbèdéke yìí yóò tún In ká. the mighty name of lórúkọ Jesus. ńlá Jésù Kristi. Thank you because you have done so. ó ṣe bàbá torí pé ó ti Number ṣe bẹ́ẹ̀. 7. ìkeje. Divine favor ojú eré. makes your adversary to become the source of your blessing. ojú eré àtòkèwá. ó ń sọ ọ̀tá rẹ di orísun ìbùkún fún ọ. Divine favor makes your adversary to even become the source of your blessing. ojú eré àtòkèwá. ó ń sọ ọ̀tá rẹ gan di orísun ìbùkún fún ọ. Egyptians were the adversary of the Israelites. àwọn ará íjíbítì ọ̀tá ni wọ́n jẹ́ fún àwọn ọmọ Ísírẹ́lì. But eventually they became the source of their blessing. ṣùgbọ́n nígbẹ̀yìn wọ́n di orísun ìbùkún fún wọn. They pursued them when they realized the value of what they have released to these people. wọ́n lépa wọn nígbà tí wọ́n rántí dúkìá wọn tí wọ́n ti kólé àwọn èèyàn yìí lọ́wọ́. Nobody will not follow the king Pharaoh to pursue the Israelites. kò sí ẹni tí ò ní tẹ̀lé ọba Fáráò láti lépa àwọn ọmọ Ísírẹ́lì. Apart from the fact they have lost their firstborn, yàtọ̀ sí pé wọ́n ti pàdánù àkọ́bí wọn. but all of their possession they have released. ṣùgbọ́n dúkìá wọn náà tán tún ti kólẹ̀. Some of them have released their means of survival. gbogbo ohun tẹ́lẹ̀ omi ìfi lè gbáyé ó ti gbélé So when the lọ́wọ́. Pharaoh announced that we want to pursue these people, nígbà tí Fáráò wá kéde pa abẹ́ lépa àwọn èèyàn yìí. everybody will say, I will go, I will go, I will go. gbogbo wọn náà náwó pé èmi náà mú ó lọ ó Maybe lọ. I will take my gift from them. pé bóyá wọn ò rí dúkìá mi gbà lọ́wọ́ I wọn. will take my gold from them. máa lọ gba sọ̀ mi lọ́wọ́ wọn. All the certificates of this thing that I have kept all around, just not the wife for my children. gbogbo ìwé ẹ̀rí mi. Oh, I will tell them to go and take it. wọ́n lọ gbà á lọ́wọ́ Oh, wọn. I can understand. I know my own there. mo mọ̀ pé tèmi mọ́. I know the maid that took my own. mo dá ẹni tó dáa sí Oh, ọ̀dọ̀ let us mi mọ̀. go. wọ́n lọ And so they went in their millions wọ́n wá lọ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀. pursuing these people. wọ́n lépa àwọn èèyàn yìí. But they were swallowed by Red Sea. ṣùgbọ́n òkun pupa ló gbé gbogbo wọn mì. And perhaps if they have not gotten those materials from them, valuable materials, bóyá tí wọn ò bá rí gbogbo dúkìá tó ṣe iyebíye yìí only pàdé God wọn. knows what would have happened to the Israelites in the wilderness. ọlọ́ni nìkan ló mọ tí ìbá ṣẹlẹ̀ sí So there are certain Ísírẹ́lì. things you need. àwọn kan kan wà tó nílò. The enemy will not want you to have them, ọ̀tá ò ní fẹ́ kó rí wọn gbà. but whether they lack it or not, ṣùgbọ́n wọ́n fẹ́ ni tàbí wọ́n kọ̀. by divine favor, nípa ojú eré àtòkè wá. they are going to be a source of blessing to you. wọ́n di orísun ìbùkún fún ọ. In the mighty name of Jesus. ní orúkọ ńlá I Jésù. know you know that it was Haman that announced the promotion and the delight of the king upon Mordecai. òun rántí pé Ámánì òun ló kéde pé ìgbéga àti ìbùkún tí yóò dé bá Mọ́díkáì fọba. If that is done tó bá ṣe lé bẹ́ẹ̀. for Mordecai, tó bá ṣe fún Mọ́díkáì. it is your turn. ìwọ lẹni tó kàn. In the mighty name of Jesus. lórúkọ ńlá Jésù. So by favor, nípa ojú eré. your adversity ọ̀tá rẹ can become God's opportunity to bless you.
pé ó lè di orísun fún ọlọ́run láti What we are bùkún fún ọ. passing through now, ohun tó ń là kọjá the lọ́wọ́lọ́wọ́ man that is carrying divine favor, ẹni tí ó bá ń rí ojú rere ọlọ́run gbà oh, it's God's opportunity to bless such a man. àǹfààní ni yóò jẹ́ láti bùkún fẹ́ nìyẹn. Because already God is pleased with him. nítorí pé lọ́wọ́lọ́wọ́ inú So ọlọ́run dùn whatever sí is necessary, God is going to look gbogbo for tó bá and use nílò to bless him. gbogbo tó bá nílò fún ìbùkún rẹ̀ ọlọ́run ó bá wá a. Or maybe you have reached a bus stop in your life. bóyá o tiẹ̀ tí dé ìkórìtà ìdádúró nínú ayé But rẹ̀ I want to announce to you right now, ṣùgbọ́n mo fẹ́ kéde fún ọ báyìí by the divine favor that is working upon your life, nípa ojú rere tó ń ṣiṣẹ́ lórí ayé that rẹ̀ bus stop you have reached in your life pé ìkórìtà bọ́sọ̀ tó ti dé láyé will rẹ̀ become the starting point for God's blessing upon you. yóò wá di ibi tọ́lọ́run In the mighty name of Jesus. lórúkọ ńlá Jésù. So more and more, I can continue to tell us what divine favor will do for you to become a blessed person. síwájú àsíwájú a lè tún máa tún sọ fún ọ pé ohun tí ojú rere àtòkè wá yìí ń ṣe nínú ìbùkún So what you need at this point in time now is to cry unto God ohun tó nílò ní kórìtà yìí ni kó o ké pe Ọlọ́run that you cannot live your life without divine favor. pé o ò lè gbé ayé rẹ láìsí ojú rere It àtòkè is wá divine favor that will make you to be what you're supposed to be. ojú rere àtòkè wá ní ó sọ ọ́ di tó yẹ kó o jẹ́. I have told us that I would like to conclude this message today. mo ti sọ fún wa tẹ́lẹ̀ pé mo fẹ́ kí n parí ìwàásù But I will not go beyond this because of our time. ṣùgbọ́n mi ò ní kọjá bí yìí torí àkókò wa. I promise us next Sunday mo ṣèlérí fún wa lọ́sẹ̀ tó ń bọ̀ that we talk about a lifestyle that will attract divine favor. pé a ó sọ̀rọ̀ fún wa nípa irú ìgbé ayé ènìyàn tí máa ń fa ojú rere How àtòkè do wá. you unlock the doors of divine favor? báwo ló ṣe lè sílẹ̀kùn ojú rere àtòkè wá. We will let us know by the grace next week. a ó jẹ́ kó di mọ̀ fún wa ní ọ̀sán. But what I'm announcing to us today, ṣùgbọ́n tí mo kéde rẹ̀ fún wa that lónìí you need right now to go and pray. pé o nílò ní kórìtà yìí láti lọ gbàdúrà. That I need divine favor in my life. pé mo nílò ojú rere àtòkè wá ní ayé mi. So that you become a master and a controller of every situation, of every circumstance you find yourself. mo fi di ọ̀gá àti alákòóso gbogbo òpò tí ń bá bára mi. You need divine favor right now o nílò ojú rere àtòkè wá báyìí. for your life to be preserved. fún ayé rẹ ká lè dá sí. You need divine favor right now o nílò ojú rere àtòkè wá. for you to express new positive life. láti máa ní ìrírí ohun rere nínú ayé rẹ. You need divine favor right now o nílò ojú rere àtòkè wá lọ́wọ́lọ́wọ́. to be the relevant divine destiny helpers to you. pé tí ó fa ẹni tí ó ran àyànmọ́ rẹ wá látòkè wá. Oh, you need divine favor right now o nílò ojú rere àtòkè wá to nísinsìnyí. make you to live above the limitation that they have set above your life. láti mú kó o gbé tayọ gbèdéke tó ti wà lórí ayé rẹ. And you need divine favor now o sì nílò ojú rere àtòkè wá to even báyìí. make your adversary the source of your blessing. láti jẹ́ kí ọ̀tá rẹ kó di orísun ìbùkún fún ọ. You don't deceive yourself that you don't have adversary. má tanra rẹ jẹ pé wò lọ́tàá. But they can push you to where you are blessed. ṣùgbọ́n wọ́n tún lè tì ọ́ síbi tó ti dẹni ìbùkún. So you need divine favor. o nílò ojú rere àtòkè wá. Divine favor ojú rere àtòkè wá. will come your way. yóò wá sọ́nà rẹ. In the mighty name of Jesus. ní orúkọ ńlá Jésù Kristi. The unique things about divine favor, ohun tó yàtọ̀ nípa ojú rere àtòkè wá. it also make you a unique person. òun ni pé yóò sọ ọ́ di ẹni tó yàtọ̀. Wherever you are now, you are listening to me. ibikíbi tó o bá wà báyìí tó ń gbọ́ mi. If you have the privilege to stand up there. tó o bá láǹfààní kó o dìde dúró dìde If dúró you don't have sílẹ̀. the privilege, just raise your hand. tó o bá láǹfààní àti dìde dúró gbé ọwọ́ rẹ sókè. And then open your mouth kó o wá la ẹnu rẹ. and say, Father, kó o sọ pé bàbá. make me a target of a divine favor. ṣe mí ní àfojúsùn ojú rere àtòkè wá. I believe you are praying. mo gbàgbọ́ pé o ti ń gbàdúrà. Make me a target of divine favor. ṣe mí ní àfojúsùn In ojú the rere àtòkè wá. history of my life, nínú ìtàn ìgbé ayé mi. let it be written there jẹ́ ká kọ síbẹ̀. that I enjoy divine favor. mo gbádùn ojú rere àtòkè In wá. the mighty name of ní Jesus, orúkọ ńlá Jésù I Kristi. cannot live my life without divine favor. mi ò lè gbé ayé mi náà ní ojú rere àtòkè wá. Divine favor must work for me. ojú rere àtòkè wá gbọ́dọ̀ ṣiṣẹ́ fún mi. I must live my full years. mo gbọ́dọ̀ gbé gbogbo ọjọ́ ayé mi. I must live Abraham's life. mo gbọ́dọ̀ gbé irú ìgbé ayé Ábúráhámù. But I need divine favor. ṣùgbọ́n mo nílò ojú rere àtòkè Divine wá. favor is essential to us. ojú rere àtòkè wá yìí ṣe pàtàkì fún It's wa. essential to me. ó ṣe pàtàkì fún mi. In your business, you need divine favor. nínú òwò rẹ o nílò ojú rere àtòkè wá. You know
know your children need divine favor? Bóyá lo mọ̀ pé àwọn ọmọ rẹ nílò ojú rere àtòkè wá. Do you know wherever you are, you need divine favor? Bóyá lo mọ̀ wípé ibi tó o bá rè o nílò ojú rere A àtòkè wá. blanket check is given to you now. Pé nísinsìnyí a ti fún ọ ní ìwé sọ̀wédowó tó lè Let God hear your voice wherever you are. Jẹ́ kí Ọlọ́run gbóhùn rẹ níbi tó o bá wà. The essence of telling you what divine favor can do for you Ìdí tí a fi ń sọ tá à ń sọ yìí ni pé òótọ́ Ọlọ́run lè ṣe fún ọ. is to create in you unquenchable prayer drive. Òun ni pé ká lè bí wá sáyé iná àdúrà tí kìí kú. As you are praying, God is opening doors for you. Bí o ti ń gbàdúrà Ọlọ́run sílẹ̀ God is taking you to a new level. Ọlọ́run mú ọ lọ ìpele tuntun. A new level Ìpele titun. that you have never dreamed before. Tó o tí ì dé rí. It shall be so in the mighty name of Yóò sì Jesus. rí bẹ́ẹ̀ fún ọ lórúkọ ńlá Thank you, our Father. O ṣé bàbá. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù Please press lágbàdúrà. your two hands. Tẹ ọwọ́ rẹ méjèèjì síwájú I want you sílẹ̀. to be saying standing amen. Mo fẹ́ kó o máa sọ àmì tó lágbára. This is a prophetic prayer for you. Èyí ni àdúrà ìsọtẹ́lẹ̀ fún ọ. And I speak to your life today Mo sọtẹ́lẹ̀ sáyè rẹ lónìí that divine favor pé ojú eré àtòkè wá. for those planning to embarrass you Gbogbo àwọn tó fẹ́ gàn ọ́. and situation to embarrass you Àní ipò tó fẹ́ gàn or ọ́. have been embarrassing you, Ó tiẹ̀ ti ń gàn ọ́. as from today, Láti òní lọ. they shall empower you. Yóò wá rú ọ lágbára A ni. better amen. Àmì tó dára. In the mighty name of Ní Jesus. orúkọ ńlá Jésù See, Kristi. what I'm saying is this, Gbogbo ohun tí mo ń sọ nìyí. that your embarrassment Pé gbogbo ìdójútì rẹ. will lead you to empowerment by divine favor. Yóò wá tọ́ ọ sí ìrónilágbára nípa ojú eré àtòkè wá lórúkọ Jésù. Divine favor Ojú eré àtòkè wá. will increase your speed Yóò mú eré rẹ For yá pápá progress, láti ní for ìgbéga. promotion, Sí ìgbéga. for lifting, Fún ìgbésókè. for increase, Fún for comfort, fún for ìtura. good living. Fún ìgbé In the ayé. mighty name of Jesus. Ìgbé lórúkọ ńlá Jésù. Listen to this. Gba eléyìí. Anna was slow. Anna. Anna was slow Anna àmọ́ before giving birth to children, kó tó di kó bẹ̀rẹ̀ sí bí àwọn ọmọ. but she overtook a mocker. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń gàn án ó lépa àwọn I òbí speak wọn. to your life today. Mo sọ tẹ́lẹ̀ sáyé rẹ By lónìí divine favor, nípa ojú eré àtòkè this wá. will be your testimony. Èyí ni yóò di ẹ̀rí tiẹ̀ náà. In the mighty name of Jesus, Orúkọ ńlá Jésù Kristi. you will no longer be slow. O ò ní In the name of Jesus, o ò ní fà nílẹ̀ whatever you mọ́. have lost, Lórúkọ ńlá Jésù gbogbo ohun tó ti pàdánù. like Anna recover all. Gẹ́gẹ́ bí Anna ti gba gbogbo wọn padà. Divine favor Ojú eré àtòkè wá. will make you to recover them. Ọmọ kó gba gbogbo rẹ̀ padà. Accelerated favor will come your Ojú way. eré tó ń sáré yóò In wá the sọ́nà mighty rẹ̀. name of Jesus, Orúkọ ńlá Jésù. even John came late. Even John came late, Pé Jòhánù ó pẹ́ kó tó dé. but he excelled. Ṣùgbọ́n tayọ. I speak to you. Mo sọ tẹ́lẹ̀ sáyé Here rẹ̀. they say you are late, Ibi tán ló ti pẹ́. or what you have started so late. Tàbí tó bẹ̀rẹ̀ ní pípẹ́. I speak right now. Mo sọ tẹ́lẹ̀ nísinsìnyí. Divine favor will excel you. Ojú eré àtòkè yóò mú kó o tayọ. You overtake your mate. Ó lè pa ó sì borí àwọn Maybe you ẹgbẹ́ are rẹ̀. late in marriage. Ó yóò tiẹ̀ ti pẹ́ tó ṣègbè I ìlú. say by the reason of divine favor, Mo sọ pé nípa ojú eré àtòkè wá. what you have lost Ohun tó ti sọnù. by a matter of age, Nípa ọjọ́ orí. you are going to overtake them. Owó tó wá gbà wọ́n ní In the ìlọ́po. mighty name of Jesus. Lórúkọ ńlá Jésù. You might be late before you attain that certificate. Ó lè pẹ́ kó o tó gbàgbé ẹ̀rí You might yẹn. be late before you get to that job. Ó lè pẹ́ kó o tó ríṣẹ́ yẹn. But I speak to your life Ṣùgbọ́n mo sọ tẹ́lẹ̀ that sáyé rẹ̀. divine favor will make you to excel. Ojú eré àtòkè yóò mú kó o In the tayọ. mighty name of Jesus. Lórúkọ ńlá Jésù. By divine favor, Nípa ojú eré àtòkè wá. every mountain will become miracle unto you. Gbogbo òkè yóò wá di iṣẹ́ ìyanu Divine wájú. favor, Ojú eré àtòkè miracle wá. will follow you. Iṣẹ́ ìyanu yóò mú Wherever you go. Ibikíbi tó bá The rè. mountains will be pulled down. Òkè yóò dilẹ̀. I say valley shall be raised up. Onípàtẹ́lẹ̀ á gbé In the sókè. mighty name of Jesus. Lórúkọ ńlá By Jésù divine Kristi. favor, Nípa ojú eré àtòkè every wá. crooked way shall be straightened. Gbogbo ọ̀nà wíwọ́ yóò di títọ́. Upon your life, Lórí ayé in rẹ. your business, Àti òwò rẹ. in your health, Nínú ìlera rẹ. upon your children, Lórí àwọn ọmọ upon rẹ. your siblings. Lórí àwọn tó In the bàtà mighty rẹ. name of Lórúkọ Jesus, ńlá Jésù. I speak to your life Mo sọ tẹ́lẹ̀ sáyé rẹ. that every mistake you have ever made in Gbogbo life àṣìṣe tó ti ṣe láyé rí. will turn to your miracle. Will turn to miracle. Yóò di iṣẹ́ I ìyanu say fún ọ. will turn to miracle. Yóò di iṣẹ́ ìyanu God fún ọ. is speaking to your life right now. Ọlọ́run sọ I tẹ́lẹ̀ can see sáyé rẹ. heaven open upon you. Mo rí ojú I say ọ̀run tó every sí ní mistake olórí. you have made in life. Gbogbo àṣìṣe tó ti It ṣe might be láyé. in marriage. Ó lè jẹ́ It nípa might be in ìgbéyàwó. career. Ó lè jẹ́ nípa It might iṣẹ́. be in ministry. Ó lè jẹ́ nípa It can be where you are living. Ó lè jẹ́ ibi tó ń For gbé. one reason
or the other. fún ìdí kan tàbí Something òmíràn. said you have made a mistake. Òun kan sọ wípé o ti But ṣàṣìṣe. I reverse that right now. Wọ́n apá àṣìṣe Not by my power, ní not by, agbára. but by the anointing of the living Ṣùgbọ́n God. nípa ìfòròyìn Ọlọ́run. Sufficient divine favor Ojú eré will òun rest tó tó upon you. yóò pàdé That ọlọ́rí. that mistake will become miracles. Àṣìṣe yẹn yóò In the mighty name of Jesus. ọlá Jésù. By divine favor, Nípa ojú eré àtòkè wá. every of your adversity Gbogbo ohun tó sanwó òdì sí ọ yẹn. will become prosperity to you. Yóò wá di ìṣeré In fún the ọ. mighty name of Jesus. Ọlá Jésù. Thank you, our Father. Mo ṣé bàbá. And I see by divine favor, Mo wí pé nípa ojú eré àtòkè wá. the power that work on a seed Agbára tó ń ṣiṣẹ́ lórí orógbìn and make it to germinate tó mú kó hù jáde. will work in your life Yóò right ṣiṣẹ́ now. lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ Your báyìí. glory will shoot up. Ògo rẹ yóò hù jáde. In the mighty name of Jesus. Ọlá Jésù. That same power that work in a seed Agbára tó ń ṣiṣẹ́ lórí orógbìn. will work upon your Yóò life. ṣiṣẹ́ lórí ayé rẹ. I speak to your life. Ló mo sọ tẹ́lẹ̀ That sáyé power rẹ. work in a seed and it blows up. Agbára tó ń ṣiṣẹ́ lórí Your life will blow up. pèrú. Ayé rẹ And yóò you will live pèrú. a blessed life. Ó sì gbégbé ayé In the mighty name of Jesus. Ọlá Jésù And Kristi. whatsoever has limited you Gbogbo tó bá ti dín ọkù. before Ó now, tó àkókò yìí. listen to the voice of God. Gbọ́ ohùn Ọlọ́run. They are now limited in the name of Jesus. A ti dín wọn kù báyìí lórúkọ ńlá They Jésù. will no longer work upon you. Wọn ò ní ṣiṣẹ́ lórí ayé They will rẹ not mọ́. limit you again. Wọn ò ní dín ọkù mọ́. I don't know what has limited you, Èmi ò mọ tó ti dín ọkù. but today, Ṣùgbọ́n lónìí, such things are limited. gbogbo nǹkan yẹn á dínkù. In the mighty name of Lórúkọ ńlá Jesus, Jésù. you will triumph over them. Ó máa yá ayọ̀ I ìṣẹ́gun say lórí you will wọn. triumph over Olú them. máa yá ayọ̀ The ìṣẹ́gun lórí wọn. Lord will make you to triumph over them. Ọlọ́run yóò mú kó yá ayọ̀ The ìṣẹ́gun lórí wọn. brethren of Joseph, they bow down before him. Àwọn arákùnrin Jósẹ́fù wọ́n tẹríba In the wájú. same way, I speak to your life. Lọ́nà kan náà mo sọ tẹ́lẹ̀ sáyé rẹ̀. Joseph enjoyed divine favor. Nítorí Jósẹ́fù gbádùn ojú rẹ̀ àtòkè Your wá. adversary will bow down before you. Ọ̀tá rẹ̀ yóò tẹríba It wájú will rẹ̀. become your full story. Ó di àpótí ìtìsẹ̀ Their rẹ̀. consistency will turn to blessing to Gbogbo you. ìgbìmọ̀ sọ̀pọ̀ wọn yóò di ìbùkún I fún ọ say ni. their consistency will turn to blessing to you. Gbogbo ìgbìmọ̀ pọ̀ wọn yóò di Because ìbùkún God is fún ọ going ni. to favor you. Torí Ọlọ́run yóò In fún ọ the lójú mighty rere. name of Jesus, Lórúkọ ńlá Jésù. all generations shall call you blessed. Gbogbo ìran ni yóò máa pè ọ́ I lálàbùkún. say all generations shall call you Ó ní gbogbo blessed. ìran yóò bẹ̀rẹ̀ sí pè ọ́ You have been lálàbùkún. operating in obscurity before now. Ibi kọ̀ọ̀kan ló wà kó tó tó àkókò But by yìí. divine favor as from today, Nípa ojú rere látòní lọ. oh, you will start to operate in the light of the Lord. Ó bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ ní Fame will gbàgbọ́ come your Ọlọ́run. way. Òkìkí yóò Fame tọ̀ will wá. come your way. Ògo yóò tọ̀ In wá. the mighty name of Lórúkọ Jesus, ńlá Jésù. thank you, our Ó Father. ṣé bàbá. Thank you, our Ó Father. ṣé bàbá wa. Thank you, our Ó Father. ṣé bàbá wa. Thank you, our Father. Ó ṣé bàbá wa. Thank you, our Father. Ó ṣé bàbá wa. Thank you, our Ó Father. ṣé bàbá wa. Thank you, our Father. Ó ṣé bàbá wa. Thank you, our Father. Ó ṣé bàbá wa. Thank you, our Father. Ó ṣé bàbá wa. Only you will emerge Títàn rẹ yóò because of jáde wá. divine favor. Nítorí ojú You ẹ̀ have àtòkè wá. received. It is well with you. Ó dára fún ọ. Thank you, Father. Ó ṣé We bàbá. bless you, worship you. A sì á fi We bùkún give you fún the ọ. glory. A fún ọ ní gbogbo Can you ògo. start to speak to God in Bẹ̀rẹ̀ praises? nípa Ọlọ́run sọ̀rọ̀ nípa ìyìn. Can you start to speak unto God, unto Máa the kọrin Lord? sí Olúwa. Because He has done great and mighty things to you. Nítorí pé ó ti sọ wọn Sing unto Him, sing unto Him. Kọrin sí báyìí. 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 Until I ask you to stop. Títí tí wọ́n fi ní kó o Because dákẹ́. that is bringing miracle unto you. Nítorí pé ìyẹn ń fa ìyanu wá fún ọ That is báyìí. bringing miracle unto you. Ìyẹn mú ìyanu tọ̀ wá báyìí. Oh, Reba Kakasenda Rema Kondo Romo Kosinda Rema Kinda. Mesende Rema Hindi Remo Kosinda. Thank you, our Father. In Jesus' mighty name we have prayer. Can you say seven powerful amen? Àmì méje. Àmì. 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 Àmì lórúkọ Jésù. It is well with you. Ó dára fún ọ In Jesus' name. lórúkọ Jésù.